A dúpẹ́ lọ́dọ̀ Olúwa àwọn olúwa o. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àwọn ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba mẹ́ta lọ́kan. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ọba ẹ̀mí mímọ́. A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba kan láíláí o. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan lọ́la, ọ̀kan títí ayé àìnípẹ̀kun. A dúpẹ́ lọ́dọ̀ Olúwa àwọn olúwa sẹ́, ọba ṣoore fúnni má ṣèrègùn. A dúpẹ́ o pé wọ́n Ọlọ́run ọba tó dẹ̀ mí ìyàwó Ọmọwùmí ó tún dẹ̀ mí wọn sí. Wọ́n tún wá lẹ́ẹ̀kan sí lọ́jọ́ orí lọ́jọ́ tòní. A dúpẹ́ àmọ́ lóore o. Torí ẹni tí ò bá mọ núrò ni ò ní mọ pẹ́ dú. Ọ̀pọ̀lọpọ̀ òjò òun ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ọ̀pọ̀lọpọ̀ ìjì òun ló ti jà bí kò dominú àgbọnù. Àwa wá dúpẹ́ o. Wòye ọdún tó lọ ńlá ń bá yọ Ọmọwùmí là ń bá wọn yọ̀. Ńlá ń bá wọn dọ̀wọ́ ọ̀dùnnú. Pé wọ́n Ọlọ́run ọba tó kà wọ́n yẹ nígbà náà. Ọlọ́run wá dẹ̀ mí wọn sí wọ́n tó wá lẹ́ẹ̀kan sí lọ́jọ́ orí lọ́jọ́ tòní. A máa sọ wípé wòye ọdún tó lọ là máa ń sọjọ́ bí pẹ̀lú ìyá Ọmọwùmí. Àwọn nílẹ̀ ti wá ga jù wọ́n lọ báyìí. Adúpẹ́ pé ó máa tẹnu wa jáde o. Adúpẹ́ o. Adúpẹ́ já Jehovah. Pé ìyá Ọmọwùmí náà tó wà lálàáfíà ara tí wọ́n tó wá ń sọjọ́ bí lọ́jọ́ tòní. Ìyá Ọmọwùmí, a kú ọjọ́ bí tòní. A kú orí tó ká lọ́jọ́ tòní. Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ bíbá ńlẹ̀ ṣe láyé. Nínú owó nù ọlá ẹ̀mí gígùn tó ń ti fọkàn balẹ̀. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́ o. Bẹ́ẹ̀ lọ́kọ ò ní kú mọ́ yín lórí. Iṣẹ́ yín ò ní dìṣẹ́. Gbogbo àdáwọlé yín pátá báyìí ni yóò máa yọrí sí dùnnú. Ó ní yóò máa yọrí sí gbéga o. Ayé ò máa fẹ́ yín fowó. Ayé ò máa fẹ́ yín fọlá. Ayé ò máa fẹ́ yín fún àlàáfíà. Ayé ò máa fẹ́ yín fún àìkú tí ń ṣe baálẹ̀ tọrọ. Ọdún kan ò ní do ká má mà rórógbò. Ọdún kan ò ní do ká má ra àwùsá. Ọdún kan ò ní do ká má rọ mobì lórí àtẹ o. Lọ́dún tẹ̀ tó wá rí yẹn báyìí ní láǹṣogún. Lọ́dún báyìí ní ròkó ń sọgbọ̀n. Lọ́dún báyìí làbíyáyá ń sàádọ́ta o. Ìyá wa Ọmọwùmí, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òbí láyé. Ikú ti ré yín kété. Àrùn ti ré yín kété o. Òfò ti ré yín kété. Bẹ́ẹ̀ làdánù ti ré yín kété. Happy birthday to you ma. Ẹ̀yin lọ́mọ Ìjẹ̀bú alárẹ̀ ọmọ Àwùjalẹ̀. Ọmọ àrójòjòyè ọmọ alágẹmọ ògún wọ̀yọ̀wọ̀yọ̀. Ọmọ aládìyẹ ògògò mága. Ọmọ adìyẹ bàlókun omi lìlì. Àrò òrókùn bẹ́ẹ̀ ara òradìyẹ o. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ń ṣe ní òlé ìpani. Ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe ń jọ sí. Pupa tó mọ bẹ́ẹ̀ sí òkúkú sí ńlé o. Ọmọ mo rẹ́yẹ mọ́ màrókò. Mo rókò tẹ̀yẹ mà ti lọ. Mo kí ìyá Ọmọwùmí. A kú ọjọ́ òbí tòní. A kú orí tó ká lọ́jọ́ tòní. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òbí láyé. Gbogbo ọmọ Yorùbá tàtàgóyà lábẹ́ aláṣẹ àtolùdarí wọn. Àdúrà gbolúwa Tóyìn Bàbágoyà. Ìlà ń bá yín yọ̀ lápá bí pé a kú ọjọ́ òbí tòní ìyá Ọmọwùmí láti ìlú Ìjẹ̀bú. Gbogbo àwọn Ìjẹ̀bú pátápátá náà ni máa kí yín o tí wọ́n jẹ́ ọmọ Góyà nílùú Ìjẹ̀bú. Lábẹ́ olùdarí wọn ń bẹ̀ ń ìyá ìmáàmù olóríire àti gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá ńlá tó ń bá yín yọ̀ lápá abẹ náà àti gbogbo ọmọ Góyà káfàtà ní lóko lájọ àti lẹ́yìn odi ìlà ń bá yín yọ̀ pé happy birthday to you ma. Wish you long life and prosperity. Ìgbà ọdún ìṣẹ́jú kan ló máa jẹ́ fún ìyá Ọmọwùmí. Mo dá ohùn mi pọ̀ mọ́ gbogbo iṣẹ́ rẹ, mo sọ bẹ́ẹ̀, ó ṣeun.